ìyanu rẹ̀ ní òkè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa. Ọba tó dẹ̀mí àti ẹ̀yin sí láti rí èyí tí ń ṣe ọjọ́ ìsinmi ọ̀pẹ ti òní. A gbà ládùúrà wípé ìwòye àmọ́dún a ó máa ṣe nínú ọlá ni. Bó ti wù kí ìjì àìsàn lè máa jà káàkiri gbogbo àgbáyé tó, a gbà ládùúrà wípé Olúwa yóò dáwọ́ ibi dúró. Ibi kò dẹ̀ ní ṣẹ̀ sí ọ̀dọ̀ ẹnikẹ́ni nínú wa, nítorí ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo wa fún àwa tá a wà ní ìlú Nàìjíríà wípé a kúrọ̀lẹ́ ní wákàtí ìtúsílẹ̀ yìí. Fún àwa tí a wà ní ìlú ọba, fún àwọn tí wọ́n wà ní aago 8, aago 9, aago 11 àti aago 12, a kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sí wákàtí ìtúsílẹ̀ ti wákàtí yìí tí Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti ṣe yìí. Lórúkọ Jésù, Olúwa kò ní fi wá sílẹ̀. Agbára ẹ̀mí mímọ́ yóò máa bí sí nínú ayé wa. Ìyanu Ọlọ́run kò dẹ̀ ní dágbére. Èní já mọ́ ọjọ́ kan tó yàtọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àdúrà la fẹ́ fi gbà. Ṣùgbọ́n bá ó ti gbàdúrà, a kò lè ṣaláì lọ sínú ọ̀rọ̀ ìwé mímọ́. Ṣùgbọ́n ká tó gbàdúrà, ẹ jẹ́ a tẹríba fún àdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, ọba tí ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù, agbé ọjà yàn lógo fún orí ọ̀fẹ́ rẹ, ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Olúwa gbọ́ ọpẹ́ wa. Alágbára ní Síónì, ẹ gbà yín wa. Olúwa, akégbè pìọ́nì tí ń ṣe ọjọ́ ìsinmi ọpẹ́ ní àyájọ́ ìrántí ọjọ́ àkókò ìgbà tí rẹ wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé, káwọn kó lè jẹ́ ní ìgbàlà àti ẹni ìtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ rẹ̀. Ìrẹ́ jẹ́ olùlàjà láàrin ènìyàn àti Ọlọ́run. A yàn fún orí ọ̀fẹ́ yìí nítorí a wà láàyè, a wà láyé. Kì í ṣe nípa mímọ̀ ṣe wa. Ọ̀pọ̀ ènìyàn ló ti dòkú, ọ̀pọ̀ ènìyàn ló ti bá kòrónà lọ. Ṣùgbọ́n ó wù àánú rẹ, ó dá wa sí. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Àní ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Ènìyàn kan ń ṣàmì lọ́wọ́lọ́wọ́. Mo ní ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. Bí o ti ń ṣàmì, bí a ti ń gbàdúrà lórúkọ Jésù, Olúwa kó bẹ̀ ọ́ wò. Agbára ọ̀run kó wọnú ayé wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Nítorí òun nìkan ló lè ṣe. Òun dẹ̀ nìkan ló ń ṣe ohun gbogbo. Ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo ni. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí a ó fi wákàtí ṣe ní àdúrà. Ṣùgbọ́n ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn lè mọ̀ sí Ajínrere Adékọ̀yà Ìgbàgbọ́yẹmí Adéyẹmí Paul, tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí ọmọọba aláṣẹ. Lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Comment Ministry, òun lè a ti ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n mo gbà ládùúrà wípé Olúwa Ọlọ́run ọba ẹ̀mí á dì wá mú. Ẹsẹ̀ Bíbélì tí a fẹ́ kà láti fi bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ohun àyájọ́ ohun tí a ń ṣe lé ọjọ́ òní, òun ni a ó rí nínú ìwé Sẹkáríà 9 láti ẹsẹ̀ 9 títí dé 11. Ó ní yọ̀ gidigidi ìwọ ọmọbìnrin Síónì. Ó ìwọ ọmọbìnrin Jerusalem, kíyèsí ọba rẹ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Òdodo ni òun, ó sì ní ìgbàlà, ó sì ní ìrẹ̀lẹ̀. Ó sì gun kẹ́tẹ́kẹ́tẹ́, àní ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Èmi ó sì gé kẹ̀kẹ́ kúrò ní Éfrémù àti ẹṣin kúrò ní Jerusalem. A ó sì gé ọrùn ogun kúrò
yóò sì sọ̀rọ̀ àlàáfíà sí àwọn kèfèrí. Ìjọba rẹ̀ yóò sì jẹ́ àlàáfíà. Òkun dé òkun àti láti odò títí dé òpin ayé. Ní tirẹ̀ pẹ̀lú èmi yóò fi ẹ̀jẹ̀ májẹ̀mú rẹ̀ ran àwọn ìgbèkùn rẹ̀ jáde kúrò nínú ihò tí kò ní omi. Ẹ padà sí odi ìgbàlà ẹ̀yin òǹdè tó ní ìrètí, àní lónìí yìí èmi sọ pé èmi ò san fún ọ ní ìgbà méjì. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ògo ni fún títóbi agbára rẹ̀. Ògo ni fún iṣẹ́ ìyanu rẹ̀. Bí a bá wọ ẹ̀kọ́ yìí á rí wípé Ọlọ́run lágbára púpọ̀. Kí ló dẹ̀ mú fún wa láti lọ sínú ìpele yìí ni wípé májẹ̀mú láíláí nìyí tí ń ṣe lára àwọn wòlíì kékeré àwọn náà kọ́. Ọlọ́run fi ìran ohun tí ó ń bọ̀ wá ṣẹ̀ ṣáájú ìgbà tá ò bí olùgbàlà wá sí ayé. Ó fi wọn wòlíì Sakaraya láti sọ àsọtẹ́lẹ̀ ohun tí ó rí. Kì í ṣe pé ó rí gẹ́gẹ́ bí àròsọ, ó sọ fún wípé ohun tí ó ń bọ̀ wá ṣẹ̀ gẹ́gẹ́ bí ìfihàn títóbi agbára Ọlọ́run. Kí ni ìfihàn náà? Ni wípé kí ènìyàn kó tó lè sọ gẹ́gẹ́ bí Olúwa ti wí fún tó dẹ̀ máa rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí ó ń bọ̀ wá ṣẹ̀ nígbà tí olùgbàlà wá dé. Òun ni wípé ó dìídì analyze the way our Lord Jesus Christ bó ṣe máa farahàn so that we can identify him when the times come. Òun ló ṣe lè sọ wípé ọba rẹ̀ ń bọ̀, ó ìwọ ayọ̀ ọmọbìnrin Síónì, nítorí wo ọba rẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́. Ọlọ́run oníṣẹ́ ìyanu ni tí kì í dá májẹ̀mú rẹ̀. Kí ló dẹ̀ fà á ni wípé ènìyàn ti kùnà kúrò lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run. We have missed the track right away from the exception of our father Adam. A sọ orí ọ̀fẹ́ ògo Ọlọ́run náà. Kò gba Ọlọ́run láàyè láti wá máa fi ara hàn bó ṣe ń fi ara hàn láti máa bá ènìyàn lò wọ́n. Ṣùgbọ́n fún wákàtí ọ̀rọ̀ tí ó ń gbọ́ yìí, mo gbàdúrà wípé ipòkípò tí ó bá wà táyé dì ọmọ ọ̀run yóò tú ọ sílẹ̀. Mo ní Olúwa kó tú ọ sílẹ̀. Mo ní agbára àjíǹde tó ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀ tó ń bẹ nínú orí ọ̀fẹ́ wákàtí ohun tí a ń ṣe lónìí kó tú ọ sílẹ̀. Nítorí kí ni? Òun nìkan ni ogun kẹ́tẹ́kẹ́tẹ́. Ìní jẹ́ àpẹẹrẹ ìrìn àjò àṣeyọrí. Ìní jẹ́ tí a bá wo ẹ̀kọ́ yẹn, ohun méjì lọ́lọ́run tó rán olùgbàlà láti mú wá fún wa. Òun ni wípé nínú ìrìn àjò yẹn ó mú ìròyìn òdodo, ó mú ìròyìn ìgbàlà lọ́wọ́. Righteousness and salvation. In the New Testament yẹn nínú ìwé Luke 21, òun wá ń sọ nípa ìrìn àjò rẹ̀. Ìwé Luke 19, sorry, pardon me please. Luke 19. Ó wá ń sọ nípa ìrìn àjò rẹ̀ bí ó ti rìn láti ẹsẹ̀ 29 yẹn títí lọ dé ìpele 40. A rí wípé ọwọ́ agbára Ọlọ́run, nítorí bí olùgbàlà ò bá gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem, kò sí ìrètí fún àwọn onígbàgbọ́, kò sí ìrètí fún gbogbo ènìyàn, kò sí ìrètí fún gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá nínú ayé. Nítorí ohun tí Ọlọ́run wá ṣe tó rán olùgbàlà fún ni pé kó já sí ẹbọ ìtúsílẹ̀, ẹbọ ìràpadà. Torí náà ní wákàtí ìtúsílẹ̀ ṣe ń farahàn lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù mo gbàdúrà wípé Olúwa yóò tú wa sílẹ̀. Nínú ìwé tuntun májẹ̀mú tuntun, Olúwa ń rán wọn, ó rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ níṣẹ́. Ó ní ẹ wọnú ìletò yẹn lọ, ẹ rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a sọ.
kí wọ́n ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ nìkan ní aṣọ. It's only God that knows the numbers of years. Tí ìyìn tí ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn tó ti wà níbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni? Ó rán olùgbàlà. Olùgbàlà fún èyí tí ń ṣe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láṣẹ láti sọ tẹ́lẹ̀ wípé ẹ tẹ̀síwájú. Ẹ lọ sí ìletò yìí kí ẹ sì wo ohun tí ó ń ṣẹlẹ̀. Kí ẹ máa tẹ́ bá débẹ̀ ẹ ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ èyí tí a so. Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ yìí ẹ tú wá fún mi. Bí ẹnikẹ́ni bá bí yín léèrè ẹni Olúwa ní fi ṣe. That is what we call the accuracy of the prophecy of God. Ohun májẹ̀mú ìsọtẹ́lẹ̀ nínú òdodo Ọlọ́run ni. Bí ènìyàn bá sọ tẹ́lẹ̀ kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ó ní bí ẹnikẹ́ni bá béèrè lọ́wọ́ yín wípé èyí ṣe tẹ́yìn fi ń tu ẹni Olúwa ní fi ṣe ni. Nígbà tí àwọn náà dẹ̀ débẹ̀ wọ́n rí wípé bí Olúwa ti sọ bẹ́ẹ̀ náà ni ó rí. Bí olùgbàlà ti gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerusalem kì í ṣe fún ògo ènìyàn, ó gùn fún ògo Ọlọ́run. Ní orúkọ Jésù mo gbàdúrà wípé agbára ọ̀run kò ní fi wá sílẹ̀. Títóbi rẹ̀ mo ní kò ní fi wá sílẹ̀. Oníṣẹ́ ìyanu kò dẹ̀ ní padà lẹ́yìn wa. Jésù wí fún, ó sì dáhùn, ó wí fún wọn pé àwọn ọmọ ayé yìí á máa gbéyàwó. Wọ́n sì máa fa ìyàwó fúnni. Ṣùgbọ́n àwọn tí a kà yẹ láti jogún ayé náà àti àjíǹde kúrò nínú òkú wọn kì í gbéyàwó. Praise the Lord. Praise the Lord. Bí ènìyàn bá máa ṣe ohun gbogbo, a rí wípé nínú májẹ̀mú ògo rẹ̀ ènìyàn gbọ́dọ̀ bá Olúwa sinmi láti sinmi sókun àyà Ọlọ́run nítorí kò sí ìgbéyàwó níbẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n mú kẹ́tẹ́kẹ́tẹ́ ẹni wọ́n tú wá. Wọ́n tú wá bí ó ti sọ, ó ní bí wọ́n sì ti ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà. Àwọn olúwa rẹ̀ bí wọ́n pé èé ṣe tí ẹ̀yin fi ń tú kẹ́tẹ́kẹ́tẹ́ náà. That is somebody challenge the authority in order láti fi májẹ̀mú Ọlọ́run hàn wípé ohun tí Olúwa sọ yẹn bẹ́ẹ̀ náà ló ṣe rí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ló ṣe wá rí nígbà tó jẹ́ wípé ènìyàn ṣe kí ni? Wọ́n béèrè ta ló fún yín láṣẹ láti tú, ṣùgbọ́n àṣẹ tó ju àṣẹ lọ ti farahàn ṣáájú wípé Olúwa ní fi ṣe. Láì gbára wa lákòókò nítorí a fẹ́ gbàdúrà lọ́pọ̀lọpọ̀. Ohun àkọ́kọ́ tí olùgbàlà mú wá òun ni wípé ìròyìn àlàáfíà. Àlàáfíà lolùgbàlà mú wá. Àlàáfíà yìí kì í ṣe báyé dẹ̀ tí ń fi fúnni ní o. Ìròyìn àlàáfíà fún ìtúsílẹ̀ àti ìdáǹdè. Nítorí bí olùgbàlà ò bá ṣe, kò sẹ́ni tó tún lè ṣe. Ìwé Fílípì orí 2 lọ sísàlẹ̀. Ó ní ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ láti wá kú fún ẹ̀ṣẹ̀ mi àti rẹ. Ẹ̀ṣẹ̀ ikú oró igi àgbélébùú ni. Ta ló lè fi ara rẹ̀ jì fún ọ̀rẹ́ rẹ̀? Ta ló lè kú fún ọ̀rẹ́ rẹ̀? Ṣùgbọ́n gbólóhùn kan jáde nítorí àwọn ènìyàn yọ̀ fún títóbi ògo Ọlọ́run. Àwọn ènìyàn yọ̀ nítorí olùgbàlà ó wá sí ayé. Àwọn ènìyàn yọ̀ nítorí wọ́n ti rí iṣẹ́ ìyanu tí olùgbàlà ti ṣe. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń gé ìmọ̀pẹ. Olúkálùkù tẹ́ aṣọ, èyí tó máa tẹ́ aṣọ tẹ́ aṣọ, èyí tó máa bọ́ ohun tó wọ̀ ó bọ́ sílẹ̀. Òun ni àwọn ènìyàn ń pè ní red carpet and blue carpet lénìí. Olùgbàlà ló ti kọ́ ṣe ní ìṣáájú. Lórúkọ Jésù mo gbàdúrà. Ibikíbi tí ayé lè dè wá mọ́ tán lè dè ògo rẹ mọ́ lónìí, ọwọ́ agbára àjíǹde mo ní kó tú ọ sílẹ̀. Ọwọ́ agbára àṣẹ tí Olúwa fi gbọ́ èyí tí ń ṣe Jerusalem yìí mo ní kó tú ọ sílẹ̀ lónìí. Ó sáré gbàdúrà yìí sọ fún Ọlọ́run. We are going to tell God, wherever I have been tied for a very numbers of years, that God lose me right now.
ibikíbi tí a lè dè mí mọ́ ní wákàtí yìí Olúwa tú mi sílẹ̀. Sáré sọ ọ́ di àdúrà kí a tó tẹ̀síwájú. Jésù Olúwa wa. Nítorí ohun tí a ń sọ ní ọmọ Ọlọ́run, o nílò láti gbé ìgbésẹ̀, àwọn ìgbésẹ̀ ìgbàgbọ́ kan nínú ìrìn àjò rẹ bí o bá fẹ́ wọnú ìsinmi ògo. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni wípé o nílò láti dé Ọlọ́run mọ̀. You need to recognize our Lord as your Lord and personal Savior. O gbọ́dọ̀ dámọ̀ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Èyí ló máa jẹ́ èyí tí ń ṣe identity àti certificate fún ọ fún ọ̀nà àṣeyọrí rẹ. Bí o bá ní, o yìí nílò láti ṣe àwọn ojúṣe láti lè ṣe. Ìkejì ni wípé olùgbàlà ogun ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́, irú yìí tí ẹ̀dá alààyè kan ogun rí. Olùgbàlà wọ Jerusalem pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn. He entered into Jerusalem with humility. Ní àkókò tí a wà yìí, ìjẹ́ ìrẹ́ ní ìrẹ̀lẹ̀, ìjẹ́ ìrẹ́ rìnrìn àjò náà nínú ìrẹ̀lẹ̀. Báwo lo ti ń ṣe ní àkókò yìí? Kó máa rò dájú. In fact, àkókò yìí jẹ́ àkókò tó lágbára púpọ̀ púpọ̀. Tó yẹ kó gbogbo Kristẹni, gbogbo orílẹ̀-èdè àgbáyé kó máa bẹ̀rù Ọlọ́run. In fact, gbogbo wa tí wá ń bẹ̀rù Ọlọ́run báyìí àtàwọn tí ò mọ Ọlọ́run, gbogbo wọn ló ti mọ Ọlọ́run. Nítorí kíni? Àkókò tí Ọlọ́run kàn rọra fún wa ní sample ká lè mọ bóun ṣe rí òun ni. Ẹni tí ò ké pe orúkọ Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí ń ké pe orúkọ Olúwa. Nítorí Ọlọ́run ṣe kíni? Ó fẹ́ ìrònúpìwàdà wa, ṣùgbọ́n àwa ń sọ wípé a ò fẹ́ kúrò nínú rẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ ti jọba ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ adarí, ọ̀pọ̀lọpọ̀ wòlíì, ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́-àgùntàn, ọ̀pọ̀lọpọ̀ àgbàjọ ló jẹ́ wípé nínú èyí tí ń ṣe àgbèrè òun ló ti ń lúwẹ̀ẹ́. Ó kò lè rí ògo Ọlọ́run, ó kò lè rí àánú ẹ̀, ó kò lè wọnú ìsinmi èyí tí ń ṣe ayọ̀ náà. Kí ni ayọ̀ náà? Kí ló já mọ́? Ayọ̀ náà ni wípé bí ènìyàn bá gbé, bí ènìyàn bá rìn, á wọnú ògo yẹn. Ògo ti ọmọ bíbí kan ṣoṣo Olúwa dẹ̀ ni. Ní orúkọ Jésù, Olúwa kò ní fi wá sílẹ̀. Mo ní ní orúkọ Jésù, Olúwa kò ní fi wá sílẹ̀. Olúwa pa láṣẹ, ó ní ẹ lọ kẹ́tẹ́kẹ́tẹ́ tí a so. No wonder ni Olúwa ti sọ kí a tó bí olùgbàlà in so many ADBC kí olùgbàlà tó farahàn wípé a ó bí ọmọkùnrin kan nínú ìwé Isaiah, one of the major prophets, tó sọ àsọtẹ́lẹ̀. Ó ní ìjọba àlàáfíà lòun yóò fi ṣe ìjọba rẹ̀. Olúwa wá pẹ̀lú èyí tí ń ṣe ohun àlàáfíà, ó sì kún fún òdodo. Yóò ṣe ìdájọ́ yìí, yóò ṣe ìdájọ́ ayé nínú òdodo àti nínú àlàáfíà. Ṣùgbọ́n kí májẹ̀mú Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ, òun ni wípé gbogbo ìrìn àjò tí onígbàgbọ́ ń rìn, Jésù ti rìn tiẹ̀. À ń ṣe ìrántí rẹ̀ ní wákàtí yìí. Èmi ò mọ ìgbà tó lè hùn kó lè jẹ́ tó fi wá, ṣùgbọ́n ọjọ́ kan tí a yà sọ́tọ̀ wípé Jésù wá ó sì kú, ọjọ́ yẹn náà àti mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tí èmi fẹ́ sọ fún ọ ní wákàtí yìí kó lè mọ Ọlọ́run tó ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń sọ pé àwọn ń sin Ọlọ́run, wọ́n ń sin Ọlọ́run. À ń sin Ọlọ́run, à sin Ọlọ́run. Òrìṣà Mammon là ń sìn. Ta ni rẹ fi ṣe ìgbẹ́kẹ̀lé? Jésù ti wá, ó ti kú fún wa lórí igi àgbélébù. By the time tó bá máa padà wá, kò tún wá kú fún wa mọ́. Ó ń bọ̀ láti ṣèdájọ́ ni. Praise the Lord. Ní wákàtí ìtúsílẹ̀ yóò nílò láti gbàdúrà. Ọmọ Ọlọ́run, you need to pray. Ọ̀pọ̀lọpọ̀ wa ló wá ayé máyà lórí ohun tí a ní. Will I say thank God, or will I continue to appreciate Corona for what he is doing? No. But Ọlọ́run ṣe kí gbogbo ènìyàn kó lè máa bẹ̀rù rẹ̀ ni. Ìwọ tó ro ti ọmọ làkejì rẹ, Jésù fi ìrẹ̀lẹ̀ ó fi wọ Jerusalem,
ogun kẹ́tẹ́kẹ́tẹ́ àní ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ níbo la dì ẹ́ mọ́ níbo la di ògo rẹ mọ́ mo sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí májẹ̀mú orí ọ̀fẹ́ ìbèrè lábẹ́ ìpè ní wákàtí wípé gbogbo ibikíbi tí a dè ìṣẹ̀dá rẹ mọ́ ọwọ́ àṣẹ tó jáde àti ọ̀rọ̀ àṣẹ tó jáde tí olùgbàlà sọ wípé ẹ ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ tí a so òun àti ìyá rẹ̀ ó ní kí wọ́n tú kí wọ́n sì mú fún wọn kán mú fóun wá mo pa á láṣẹ ibikíbi tí a lè dì ọ́ mọ́ ní àjọ òkùnkùn lónìí Olúwa kó tú ọ sílẹ̀ àṣẹ àjíǹde mo ní kó tú ọ sílẹ̀ mo ní Olúwa kó tú ọ sílẹ̀ níbi gbogbo tí a ti ń gbọ́rọ̀ Olúwa yìí ọ̀rọ̀ wákàtí yìí tó ń ṣe wákàtí ìtúsílẹ̀ mo gbàdúrà oníṣẹ́ ìyanu á bá wa pàdé mo ní oníṣẹ́ ìyanu á bá wa pàdé ohun wo ọ̀nà wo ló gbọ́dọ̀ tọ̀ kí ni àwọn nǹkan tó gbọ́dọ̀ mọ̀ kí ni àwọn nǹkan tó gbọ́dọ̀ ṣe. What are the do's and don'ts and what are the rules and regulations that you need to follow? Nítorí gbogbo ènìyàn lọ sílé ìjọsìn, gbogbo ènìyàn lọ sílé Olúwa, kì í ṣe gbogbo ènìyàn ní Kristẹni, kì í ṣe gbogbo ènìyàn tó gbọ́ Olúwa gbọ́, kì í ṣe gbogbo ènìyàn ló mọ̀, kì í ṣe gbogbo ènìyàn ló rìn ní ọ̀nà rẹ̀. Gbogbo nǹkan tí a ń lé, gbogbo nǹkan tí a ń pariwo nínú ilé Olúwa, nínú ìjọ Ọlọ́run ni wípé how to build the church and we fail to build the people. Thank God for what is happening now. Ọ̀pọ̀lọpọ̀ ajínrere wọ́n ti dìré kúrò nínú ohun tí Ọlọ́run gbé lé wọn lọ́wọ́. What are you building? What are the things that you are building? Is it the physical building, the spiritual building? Nínú ayé yìí, ìjọba tó yìí ń bọ̀ wá take over. Òun ni ìjọba tó yẹ pé nígbà tí Olúwa bá ti kó àwọn àyànfẹ́ lọ sókè ọ̀run tán, ìjọba tó jẹ́ wípé a máa fi tìpátìkùkù a máa fi nà yàn òun ló ń bọ̀ wá jogún gbogbo nǹkan lé ayé yìí. Òun ni Sátánì ṣe lọ bọ́ olùgbàlà ń pé bí rẹ bá ń ṣe ọmọ Ọlọ́run tilẹ̀ fò látòkè bẹ́ sílẹ̀. Èmi mo ti fi gbogbo nǹkan ayé yìí fún ọ hàn. Bó bá ń ṣe ọmọ Ọlọ́run forí balẹ̀ fún mi. Bó bá ń ṣe ọmọ Ọlọ́run sọ àkàrà sọ òkúta sọ di àkàrà. Ṣùgbọ́n nítorí ohun tí a máa jẹ kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa kó gbọ́n. A ti jẹ́ dodo a ò lè so dodo. A wá ń lé ohun tí ayé yìí. Kí ni ohun tí ó ń lé? Jésù lé ohun tí ayé yìí. Ó ní bàbá ìfẹ́ rẹ ni kí o ṣe. Nítorí nígbà tó tó àkókò ó fẹ́ ṣe kí ni? Ó rẹ ọkàn rẹ̀. Ṣùgbọ́n a rán olùtùnú áńgẹ́lì kan sí i láti máa gbà á níyànjú láti mú ní ọkàn le. Níbo ni ìrẹ́ náà ló ti ń mì sí ẹ̀? O nílò láti ṣe kí ni? Láti tètè dá Olúwa olùgbàlà rẹ mọ̀ ní wákàtí. Àwọn ìgbésẹ̀ tí ó gbé lára àwọn ìgbésẹ̀ tí ó gbé ni wípé kọ́ láti mọ Ọlọ́run. You just have to know God by force, by fire. Because that is the only thing that can help you. Bí o bá mọ Olúwa, gbàgbé yẹn ni. Fi ohun ìní rẹ fi bọ̀wọ̀ fún Ọlọ́run. Ohun tí Ọlọ́run fi fún ọ yẹn, it's not because of you, it's because of somebody. God placed you in a position not because of you, but He placed you in a position because of someone that you need to help. Have you prayed to God that God show me the way out? Direct my footstep. Ó jẹ́ kí n rántí orin kan tí a máa ń kọ láyé ìgbà yẹn. Ó ní it's not an easy way. It's not an easy way. We are traveling to heaven, but many are destroyed on their way. No, it's not an easy road. No, it's not an easy road. When Jesus comes to Zion, our outreach at Zion, His presence gives joy every day. His presence gives joy every day for those that knows Him. If you don't recognize Him, if you don't know Him, there is no way for you. You don't have any single gift that God Almighty will release to you, because ó ti di ọmọ ìgbé, ó ti di ọmọ ìtanù níwájú Ọlọ́run. Ó nílò láti dá lógo Ọlọ́run mọ̀, ó nílò láti mọ Ọlọ́run. That's number one. Number two, you have to confess Him as your Lord and personal Savior. Pé Olúwa mo dá ọ mọ̀ nítorí ó ti wá o. Gbogbo nǹkan tá à ń ṣe ìyá kan fi ń rán ara wa létí ni. Though we are going to pray,
But I just want to tell us the basic truth. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn lónìí a ò sòdodo. We are just talking about offering, tithe, collections. We are just talking on how to build the church, but you fail to build the people. We are in the perilous time. Tell the people, sọ fún àwọn ènìyàn, jẹ́ kí wọ́n mọ̀ wípé Jésù ò ní pẹ́ dé o. Bí Jésù bá dé lónìí, ipò wo ni ó bá o? Kòrónà ti dé, ìjọba Ọlọ́run ti ń sọ̀kalẹ̀ bọ̀. Ó ti sọ̀kalẹ̀ sínú ayé àwọn kan. Àwa tá ìwà láyé, tá ìwà láàyè, oore ọ̀fẹ́ àánú la rí gbà. Ó nílò láti mú ìbẹ̀rù Ọlọ́run. That is another step that you need to take. The book of Joshua chapter 1 verse 8 and 9. Ìwé òfin yẹn kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ̀. You must be courageous in the things of God. Change your way. Change your lifestyle. Ọkọ kan òkú kan bọ́ọ̀dù, aya kan òkú kan bọ́ọ̀dù. Lọ ronú pìwàdà. Ìyàwó inú ilé rẹ kò tẹ́ ọ lọ́rùn. Oyè ń nàgà síta. Ọ̀pá Mósè rẹ kò jẹ́ kí obìnrin kó gbádùn. Ọlọ́run á bi ọ́ léèrè. Ìbá jẹ́ pé Mósè gan ti fi ọ̀pá rẹ̀, ó ti fi na àwọn ọmọ Ísírẹ́lì ní ìnàkúnà ní ọ̀pá tó wà lọ́wọ́ ẹ̀yẹn gan, ó ṣeé ṣe kó má lè ná sí, tó bá ná sókun kókun wá pín yà. Sanctify yourself. That is another step. When you sanctify yourself, then you will be able to call on the Lord that God, I'm sorry. Ẹ jẹ́ kí eléyìí já sí gbogbo ènìyàn tó ń gbọ́rọ̀ yìí ni wípé ẹ jẹ́ aronúpìwàdà kí Jésù tó dé. Bí Jésù bá dé lénìí, kí ni ìgbàgbọ́ rẹ fẹ́ já mọ́? Kí ni ìrètí ẹ fẹ́ já mọ́? Gbogbo dollars, gbogbo euro, gbogbo pound sterling tí o ní, o lè kílọ̀bì kankan. Ayé yìí náà ló ti máa pín. Ìgbà tó ń bọ̀ wá sáyé, o di ọwọ́ kúkú báyìí. Ìgbà tó délé ayé, nígbà tó bá jọ̀wọ́ ẹ̀mí yẹn sílẹ̀, o máa láwọ̀ rẹ, òpin ayé ti dé. Lọ ronú pìwàdà. Kọ́ láti ṣe rere. As I'm rounding up, because of our time, because I want us to pray, because wákàtí ìtúsílẹ̀ ni, nítorí Olúwa ṣe ohun ìtúsílẹ̀ kan nínú ayé ohun tó jẹ́ ohun àlàyé tí àwa náà tí a gbọ́dọ̀ gba òmìnira nínú rẹ̀ gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà nínú ìgbèkùn irú nǹkan tí àwọn èyí tí ń ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ ẹni wà. Ọ̀pọ̀ ènìyàn náà wà nírú ìgbèkùn bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ìdílé mìíràn wà bẹ́ẹ̀. Ọ̀pọ̀ aya ó wà bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ọmọ ó wà bẹ́ẹ̀. Ó ti wá di ègúndìran. Mo gbàdúrà fún ìrẹ́ tí o ń gbọ́ níbikíbi tí o ti ń gbóhùn yìí. Ní òwúrọ̀ ló wà ní ọ̀sán ló wà ní àṣálẹ́ ní ìrọ̀lẹ́ ní orúkọ Jésù. Àṣẹ ìtúsílẹ̀ tó tú kẹ́tẹ́kẹ́tẹ́ ẹni sílẹ̀, mo ní kó máa tú ọ sílẹ̀ kó wọnú ayé rẹ lọ́bẹ̀. Ẹ jẹ́ a lọ ronúpìwàdà lórí gbogbo ọ̀nà tá à ń tọ̀. Òun nìkan ló lè ṣe fún wa. Ní orúkọ Jésù, a ó rẹ́rìn ayọ̀. Ojú òsì ní tiwa. Mo ní ojú òní tiwa. Ẹ wá gbọ́ ohun tí ìwé mímọ́ yẹn sọ. Ó ní àwọn kan nínú àwọn Farisí nínú àwùjọ sì wí fún pé olùkọ́ni, bá àwọn ọmọ ẹ̀yìn rẹ wí. Ìyẹn túmọ̀ sí wípé bí o bá ń ṣe rere, bí ìtẹ̀síwájú kan bá wọnú ayé rẹ, bí ògo ńlá kan bá dé fún ọ lónìí, inú àwọn kan ò dùn sí o. Kì í ṣe inú gbogbo ènìyàn ló dùn. Ṣùgbọ́n mọ̀ ọ́ lónìí wípé bí o bá sinmi ní Olúwa tó wà lábẹ́ òjìji rẹ̀, ohun kóhun kan ò lè bí ọ lọ. Ọ̀tá kan ò lè tẹ ogún yẹn rì. Àwọn Farisí já mọ́ àwọn agbára tó máa ń tẹ ògo rì. Mo gbàdúrà fún èèyàn kan tó rí àmì ṣe. Tàbárí gbogbo agbára ìjọba tó ti ń bá ògo rẹ̀ jagun láti máa tẹ̀ rì, lónìí Olúwa kó ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ní orúkọ Jésù, Olúwa ò ní fi wá sílẹ̀.
Olùgbàlà dáhùn ó wòye wọn nítorí ó mọ nǹkan wọn, ó mọ ìrònú wọn. Àwọn tán wé aláyọ̀ wa ti dé, aláàánú wa ti dé, olùrànlọ́wọ́ wa ti dé. Àwọn náà ló ń padà ń sọ wípé ẹ kàn án mọ́ àgbélébù. Kàn án mọ́ àgbélébù. Nítorí kí ni ọwọ́ ipò láyé ń bá ní lá, wọn kì í bá ní lá tètè. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. I'm still talking about the way in which you can recognize God. You need to fear Him. You need to accept Him. You need to meditate in the Word of God. That Word of God must dwell in you richly. Ó gbọ́dọ̀ máa gbé inú rẹ, tó gbọ́dọ̀ máa ṣe àṣàrò nínú ẹ̀ lọ́sàn àti lóru, according to the book of Colossians 3:16. Look at what happened. Ẹ gbọ́ ìdáhùn Olúwa. I love our master so much, our Lord Jesus Christ. Nítorí ó mọ ìrònú wọn, ó sọ fún wọn wípé bí èèyàn bá pàṣẹ, because you might have power over these people, over this crowd. But if you command them not to sing or not to praise the Lord, that is Jesus Himself, will command the stone to start praising Him. Ọlọ́run yóò pàṣẹ fún òkúta láti bẹ̀rẹ̀ sí yìn. Ìjẹ́ rẹ̀ yin Ọlọ́run. Ṣé o ti yin Ọlọ́run lónìí? Má sọ wípé because wọ́n sọ wípé stay at home. O ti stay at home. O mọ Ọlọ́run mọ́. Fi àkókò yìí fi wá ojú rere Ọlọ́run. Bí ènìyàn bá ń lọ sí ohun ibi ìjà, ó gbọ́dọ̀ ní àwọn nǹkan mẹ́ta lọ́kàn. You must have plan. You must plan. You must strategize. Then your weapons. No matter how it may be, Olúwa òun la láṣepé yóò dẹ̀ ran àṣepé ìgbàgbọ́ rẹ lọ́wọ́. Ojú òní ti wá. Ojú òní ti wá, because if you have your weapons and you don't know how to use it, it's useless. But if you have weapons and you know how to use it and you are using it well, ó máa ṣe ẹ́ ní oore, ó máa ṣe ẹ́ ní àánú, ó máa ṣe ẹ́ ní ògo. Lórúkọ Jésù, ojú òní tì wá. Àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ògo ńlá Ọlọ́run yóò di mímọ̀ nínú ayé wa. Mo ní ògo ńlá Ọlọ́run yóò farahàn nínú ayé wa. Finally, ẹ jẹ́ a mọ ilé yìí dájú wípé Jésù ti wá o. Jésù ti wá, ó ti kú. Kò tún padà wá mọ́ láti kú. Ṣùgbọ́n ronúpìwàdà. Olúwa ràn wá lọ́wọ́. Olúwa ò ní fi wá sílẹ̀. Lẹ́ẹ̀kan sí ilé iṣẹ́ ìránṣẹ́ yìí ní Comment Ministry, aka Palace of Authority. Ṣùgbọ́n kí a tó ń sọ wípé a dágbére, ẹ jẹ́ kí a gbàdúrà. Gbàdúrà yìí ní Olúwa o. Gbogbo agbára tó ń jìjàkadì lórí ògo ayé mi lónìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àṣẹ rẹ tó ní wọ́n tú kán sì fà ọ́ fún ọ wá. Lónìí, gbogbo agbára tó ń jìjàkadì lórí ògo mi, ó yá kó fi ayé mi sílẹ̀. Ó yá sọ ọ́ di àdúrà níbi tí o bá wà. Jésù Olúwa wa, sáré gbàdúrà yìí wípé ní Olúwa o, mo gbé ọwọ́ ọ̀tún mi sókè sí ọ, gbé ọwọ́ ọ̀tún rẹ sókè. Wípé jẹ́ kí ọwọ́ mi kó bá ọwọ́ rẹ pàdé. Láti wákàtí lọ, gbogbo ibikíbi tí mo ti ń rí ìjákulẹ̀, tí ayé di ọwọ́ mi mọ́, tí ò jẹ́ kí n lè rìn láti lè mọ̀ ọ́, lórúkọ Jésù, ó yá já gbogbo okùn náà, ó yá sọ ọ́ di àdúrà. Ọmọ Ọlọ́run, ìrètí ohun Olúwa yìí, bí ọwọ́ ọ̀tún yẹn sórí ìṣẹ̀dá rẹ, bẹ̀rẹ̀ sí ń sọ wípé ìwọ ìṣẹ̀dá mi, gbogbo ọwọ́ tó ń bá ògo yìí jìjàkadì, ìyẹn ògo tí mo gbèrú, ó yá kó bẹ̀rẹ̀ sí ń tẹríba. Ọwọ́ náà kó bẹ̀rẹ̀ sí ń lànà, ó yá sọ ọ́ di àdúrà. Gbàdúrà nítorí wákàtí ìtúsílẹ̀ ní máa gbàdúrà, má tiẹ̀ dáwọ́ dúró mọ́. Máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀, sọ fún Ọlọ́run wípé gbogbo agbára tó nímọ̀ ní bá mi yọ̀,
ó yá kó máa lànà ní wákàtí yìí. Gbogbo agbára tó ní mi ní ṣerere nítorí a bá olùgbàlà yọ̀, because that was the first ìrìn àjò tí Olúwa ń gbọ́dọ̀ rìn kó tó lọ kú fún wa lórí igi àgbélébùú. Bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Sọ fún Olúwa wípé Olúwa, gbogbo ògo tó tara mi jáde jẹ́ kí wọ́n yàn, jẹ́ kí wọ́n yanjú. Àṣẹ ìtúsílẹ̀ jẹ́ kó darapọ̀ mọ́ ayé mi. Bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Má ṣe mí, má dáwọ́ dúró. Àṣẹ ọ̀rọ̀ ń jáde ní wákàtí yìí. Ní gbogbo agbára tó ń dìjàkadì lórí ògo ayé mi, ó yẹ bẹ̀rẹ̀ sí ń laná ní wákàtí yìí. Ó yẹ bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ti tó àkókò. Ìgbé ayé mi gbọ́dọ̀ ní ìsinmi. Gbogbo ibikíbi tí àìlera lè wà ní àgọ́ ara rẹ nínú omi ara àti ẹ̀jẹ̀. Gbogbo ibikíbi tí a ti ń fi ògo ayé rẹ sìnrú, ó yá agbára iná Ọlọ́run, ó yá kó máa gbé wọn mì ní wákàtí yìí. Ó yá kó gba ìtúsílẹ̀ ayé rẹ. Ó yá gba ìtúsílẹ̀ ayé rẹ. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ jẹ́ kí a gbọ́wọ́ wa ká tẹ́wọ́ wa síwájú. Fún rẹ tó bá ní àìlera kan tàbí o ní ohun kan tó jẹ́ ohun ìdojúkọ tàbí òun wojú Ọlọ́run fún ìbísí àti ìrẹ̀sí, gbọ́wọ́ ọ̀tún rẹ lé ikùn rẹ. Fún ìrẹ tó ti wò wípé ọ̀rọ̀ ayé rẹ kò yé ọ mọ́, tẹ́wọ́ rẹ síwájú. Nítorí abániṣe yóò bá ọ ṣe ní wákàtí. Ìrẹ tó ti wò wípé ọ̀nà wo ni mo gbé gbà tí wọ́n á fi kémi náà kú oríire. Mo ti ń bá wọn yọ àyànjú. Ìwọ wọn wá bá ọ yọ, ìwọ kàn ń bá wọn yọ ni. Lónìí má jẹ̀mú yẹn máa parẹ́ lónìí. Bèrè ohun kan lọ́wọ́ Ọlọ́run ní ìṣẹ́jú díẹ̀ kí a tó súre. Jésù Olúwa wa. Ọlọ́run mi, mo ń bẹ̀bẹ̀ jẹ́ kí ọjọ́ ayọ̀ mi kó dé. Mo ti ń bá wọn yọ àyànjú, Ọlọ́run ayọ̀ mi. Mo rántí ọjọ́ tá ó yọ fẹ́mi náà o. Ẹ̀gàn yìí máa pọ̀ jù, ojú tẹ̀yìntì mi. Ayérayé wá múnú mi dùn, jẹ́ kí n lọ́jọ́ ẹ̀yẹ. Jẹ́ kán kémi náà láyé mi kú oríire. Olúwa Ọlọ́run ayérayé abí ọ̀gá yẹn, ológun á fi ìyìn àti ògo fún orúkọ rẹ̀. Nítorí tí o ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé, ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gba àyìn wa. Nítorí rẹ̀ wá sáyé, ó kú ikú oró igi àgbélébùú láti jẹ́ olùlàjà láàrin àwa àti Ọlọ́run. Ọlọ́run a bẹ̀ ọ́ ní wákàtí yìí Olúwa, orí ọ̀fẹ́ láti mọ̀ ọ́ tá ò ní fi padà sínú ẹ̀ṣẹ̀. Olúwa gbé wọ̀ wá lónìí. Fún ìrẹ tí ó ń ṣàmì lọ́wọ́lọ́wọ́, agbára tó níwọ̀n ní kú ọkú oríire, Olúwa kó bà májẹ̀mú náà jẹ́. Gbogbo agbára ìsà òkú, nítorí Olúwa gba agbára àti kọ́kọ́rọ́ kúrò ní ọwọ́ ìsà òkú. Ikú oró rẹ̀ jà. Lórúkọ Jésù, gbogbo agbára ibojì tó ń jìjàkadì lórí ògo ayé rẹ̀, mo pa á láṣẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ó yá kó máa lànà ní wákàtí yìí. Mo gbàdúrà fún ìṣẹ̀dá rẹ, mo gbàdúrà fún ọ. Gbogbo ohun tó ń jẹ́ májẹ̀mú àìsàn, mo ní kò ní ráyè nínú ayé rẹ. Nítorí ọ̀rọ̀ Olúwa sọ wípé nínú ìwé Psalm 70, ó ní Olúwa yára gbà wá, yára láti ràn wá lọ́wọ́ kójú kó ti àwọn abínúkú wa. Ta lẹni tó ń ròórò ọ́, tàbí ta lẹni tó ń sọ wípé kó bá àìsàn yìí lọ? Mo pa á láṣẹ, ọwọ́ agbára ìgbédìde ó yá kó gbé ọ dìde ní wákàtí. Ọwọ́ agbára ṣẹ̀túnṣẹ̀, mo ní kó tú ọ sílẹ̀. Ògo Olúwa kó farahàn. Gbogbo agbára tó ní òní rọ́nà lọ wípé wọ́n ní bá ọ yọ̀, wọ́n ní kú ọkú oríire, Olúwa kó ti agbára náà rè. Àṣẹ ọ̀rọ̀ ni mo sọ ní wákàtí wípé májẹ̀mú ìṣelógo, májẹ̀mú ìṣelógo, ó yá kó bá ayé rẹ pàdé. Ọmọ Ọlọ́run, kọ́ bí wọ́n ti ń ṣe rere. Lọ yí ìwà rẹ padà lónìí. Rántí wípé ọjọ́ kan ń bọ̀ ènìyàn á sùn kò ní jí mọ́. Ọjọ́ kan ń bọ̀ tí ìnàkí yóò lọ sí ọjà tí kò ní padà wá mọ́. Ṣùgbọ́n rántí ọjọ́ àti sùn rẹ. Rántí ọjọ́ àti sùn rẹ ní wákàtí yìí. Ìrìn àjò
ìgbàlà ọmọ aráyé ni olùgbàlà rìn lónìí. Èní ni ó bẹ̀rẹ̀ ìrìn àjò náà tí yóò sì máa lọ títí fún ọjọ́ 7. Mo gbàdúrà sẹ́ gbogbo ibikíbi tá a dì ọ́ mọ́ tán ní o ò ní lè lu àlùyọ o ò dẹ̀ ní kúrò nínú ìgbèkùn tí o wà. Mo pa á láṣẹ Olúwa kó bá máa jẹ̀mú náà jẹ́. Gbogbo agbára tó ń fi àlá jà ọ́ ní ogun, gbogbo agbára tó ń fi àlá jà ọ́ ní olè, gbogbo agbára tó ń fi àlá gbógun tì ọ́, ó yá agbára náà kó di òkú ní wákàtí yìí. Mo pàṣẹ Ọlọ́run má jẹ̀mú olórí ọ̀fẹ́ ní orúkọ Jésù. Ìrẹ lọ́ba tó fún wa ní àṣẹ. Ó ní láti sísìn lọ kẹ́nikẹ́ni kó má ṣe yọ wá lẹ́nu nítorí tí àwa ń lu àbá Kristi kiri dára wa. Mo pàṣẹ ó ní inú àlàáfíà rẹ̀, ìnáwó ń bẹ ní ara rẹ̀, inú àlàáfíà rẹ̀ sílẹ̀ ó mú wa lára dá ní orúkọ Jésù. Inú àlàáfíà má jẹ̀mú ọ̀gá ògo ó yá kó máa wọ̀ ọ́ sàn lónìí. Gbogbo ibikíbi tó ti ń ṣàárẹ̀ Olúwa kó tú ọ sílẹ̀, Olúwa kó tú ọ sílẹ̀. Ìyanu Ọlọ́run kó bá ọ pàdé, ò ní bá ìsàn náà lọ. Mo ní lórúkọ Jésù ò ní bá ìsàn yìí lọ, ò dẹ̀ ní kú tògótògó. Gbogbo májẹ̀mú tó máa ń sọ wípé ògo dé ẹ̀mí pín kò ní ṣiṣẹ́ lórí rẹ̀. Ògo Olúwa kó farahàn. A ó máa yìn Ọlọ́run wa. Òṣì Ọlọ́run tí ń gbàdúrà lórúkọ Jésù. Bá ìbápàdé Olúwa pàdé lónìí. Ìbápàdé Ọlọ́run ọ̀gá ògo kó wọnú ayé rẹ̀. Olúwa kó yà ọ́ lẹ́nu. Olúwa kó fi ọ́ ní ọkàn balẹ̀. Gbọ́ àdúrà wa Ọlọ́run. A ó máa yìn ọ́. A ó máa bí ọ̀gá. A ó máa yìn ọ́. A ó máa bí ọ̀gá. Ògo ni fún Jésù lókè ọ̀run. Gbọ́ àdúrà wa Ọlọ́run wa. Jésù Kristi Olúwa wa. Lẹ́ǹkan sí fún gbogbo ọkàn tó bá ń fẹ́ láti sọ wípé àdúrà lọ́nà kan tàbí òmíràn, ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ yìí 08024003068 08024003068. Fún èyí tí ń ṣe WhatsApp number láti pè tàbí fún àdúrà, o lè lo èyí tí ń ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 081-8325-2727 081-8325-2727. Olúwa Ọlọ́run àlàáfíà kò ní fi wá sílẹ̀. God bless you as you listen. God bless you as you are marching into new testimony of glory. Echo Prince of Peace. God bless you.